call on you. Turn to us, so it's about it tomorrow. It's one, you know, on a good on a lady, I want to walk in, and all you want. Master Matalashi. Master Matalashi. Allah. What I knew, I saw a plan about my good journey. Allah. The one I'm looking for. Allah. Ele je n to buru jai ti ki ba sa anu olodun lara wa e da bu to olodun ni bo la ba wa la ko ju si opolopo awon ti won je asaju elesin boya nu muslimi abi nu kristiani won ba je bi awon eyan won ti e so do fun ijoba o se kini yo so do fun now awon eyan wa o so do fun wa ijoba na o so do fun wa ibo le fe ka sa lo awon yoruba ni kini won fun me kere ti fi siwa ti wo ni kini te yo sile ninu risi ninu te ni ta ba lo pito e se daada olodun mo jari ko se dede mo koja imam ti won lo ba so dun lati state government ti won ni won lo fun ni kan odun wa ni kini won fun won fun 50,000 naira olodun je ni gba re laye amen apala si buruku re ni te koni kan mi amen koda koni kan won ti mo leyin wa amen koni kan won ti won wa leyin wa be pelu amen ola se olodun ba bo ba n bo wa iru ore to ju be lai mo je olodun ba ma se fun wa amen e ni dai to fun pala mo ni mi ofe allah mo ni mo ti ju be lo emi ti ju yin olodun mo ja ara pala enu bi le gba na mo ko ja mo ko tun dunu amo emi in to wa leyin ni po allah e je ka ma se e to ba won ta ba tura e ka se to fun awon la masiko to ni awon ise lara ta si ja fun won awon la masiko ti o ra awon eyan lorun to e ka lo je to ti wa ele yi ku de ka to lo de owo ba won to ba la won wa ni affairs of islam in those states ti won ni kan ma se lori eleyi aya bi ko je pe awon na ori kan kan odun fun awon o Allahu akbar olorun bi ni bi won bi won ni kan bi so odun fun awon ti won yo nu le won ti won jo ti won yo to wa fi awa imam si ka paye keke olorun ba ori ba fun won o allah akbar o mo ta ba dal haki la do la bi to le se mo so fun ile kan yen bi to le se niyan e lo wo ile e o ba si wo mo da so da ba a o so mo da si bo mi allah akbar yo so ala ko le ti awon bayi ni won wo tori ba so ti o dun wa fun won Allah ti dupe ko Olorun alhamdulillah ki Olorun ba ni ki Islam pelu ba se ni suru to Olorun ni ka pada buri alhamdulillah rabbil alamin to ba je pe asiko election ni eni muslimi ti o ba du dada nigba na kan ro ni bale sugbon kan mi bale nitori pe kini mo mo ipe to e ga ka muslimi o jade muslimi po alhamdulillah bẹẹni bi muslimi se po ni munafiki po Allah. Sibe alhamdulillah. Balam gori. Ewa wo ibo wa muslimi a pin si bi ona meri. Awon kan be ninu wa won ba yes daddy lo. Bẹẹni. Yes daddy. Eni to so pe you Christian must get your nation back. Ọrọ buruku ni. Allah da ni gbo enu. Ta lo so bẹni gan bi eya kan lo ni Nigeria. Kesi kan lo ni Nigeria. Musulmi bẹnbẹ, Kristiani bẹnbẹ. Ẹni tí ó ṣe kankan bẹnbẹ. Ẹya kan nínú wa nínú àwọn Musulmi ó lọ dìbò. Fáwọn. Àwọn ìbò wa kan lọ sọ́dọ̀ Pankaso. Àwọn ìbò wa kan lọ sọ́dọ̀ Atiku. Ṣùgbọ́n èyí tó jẹ́ Greek ìbò wa ọwọ́ sọ́dọ̀ Tinubu. Èyí bọ́lá ń fa àlùbáríkà sí. Alhamdulillah. Alhamdulillah. A sì dúpẹ́ bọ́lá ń wípé 1+1 nínú àlùpàdà wọlé. Alhamdulillah. Rọ́bẹ̀lá ààrẹ mi. 1+1. Wọ́n wá máa wá fún ìtọ́ba kù ní mínítì wá wù ọ́. O lè pe 1+0. O lè pe ní 1+0. I don't know. O lè pe ní 0+1. Torí bẹ́ẹ̀. Anna ti dupe o. Alhamdulillah. Olorun ti e ba dupe o n ṣalekun ore fun yin. Olorun a mo lori Olorun ba sa ṣalekun ore fun wa o. Olorun ko sa wa o. Olorun ko wa pelu wa o. Bakan na a si lati gba Bola Ahmed Tinubu ni yanju fun
bíbọ̀ wá sórí ipò àṣẹ tó ń bọ̀ wá sí. Àkọ́kọ́ ni pé we need adequate security in Nigeria. À ń fẹ́ kí ó bá wa ṣe ètò ààbò tó ní àlàáfíà tó mọ́yán lórí. À ń fẹ́ o. Adabu wa Muhammad sallallahu alayhi wa sallam. O lẹ́ni tó bá jí láàárọ̀ nu yín, tọkàn rẹ̀ balẹ̀ níbi ibùsùn rẹ̀ bó ṣe jí. Bákan náà tàlàáfíà dé sí ara rẹ̀ tí ò ní àìsàn lá. Tó sì ní tó fẹ́ jẹ lọ́dọ̀ olódàbí ẹni tí a ti kó gbolé ayé yọ fún ni o. À ń fẹ́ kí aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, president elect fún Federal Republic of Nigeria, kó dáhùn kó bá mójúlétò ààbò ètò ààbò sí o. Ẹ máa gbọ́ wọ́n ń jiyàn gbé níbí, wọ́n ń jiyàn gbé lọ́hùn-ún lóríṣiríṣi. Wọ́n á páàkì ẹdùdí èrò tí bẹ́nu ọkọ̀, wọ́n á páàkì wọn wọnú gbó lọ. Wọ́n á wọnú ilé ìbòmí, wọ́n á páàkì àwọn tí mẹ́gbà tí ládọ̀dọ̀ àti àwọn àtàwọn ọmọ, wọ́n á páàkì wọnú gbó. Wọ́n máa bèrè fún 100 million, wọ́n máa bèrè fún 200 million. Àwọn tó bá rí pé wọn lówó lọ́wọ́ ni àtúwárí pé wọ́n rí pé àwọn ṣìyàn kó ni. Torí àwọn náà máa ṣìyàn kó ń gbà míì. Wọ́n lè máa ní ọ̀dà ẹlẹ́wọ̀n 200,000 wá, ẹlẹ́wọ̀n 500,000 wá, wọ́n wá ṣe àwọn èèyàn bíi mẹ́wàá jọ, ẹ̀mú 220,000 lọ ní ṣáájọ wá. Àwọn míì lọ́wọ́ pé wọ́n ní wọ́n lè ìrìnà bẹ́ẹ̀dì wá, ẹgbẹ́ rẹ̀ sì wá, ẹgbẹ́ òṣìṣẹ́ wá. Eléyìí à ń fẹ́ kí aṣíwájú kan bá mójútó tó bá débẹ̀. Bákan náà kan sì bá mójútó economy wa Nàìjíríà, ètò àlàáfíà wa kù díẹ̀ káàtó Nàìjíríà o. À ń fẹ́ kan bá mójútó yìí wọn náà kan náà gbọ́ torítọ́ náà torí pé oríṣiríṣi làwọn èèyàn ti ń bẹ Nàìjíríà. Ọlọ́run sì rọ Nàìjíríà lọ́rọ̀ púpọ̀ láti lè ṣe àwọn nǹkan tí wọ́n ń ṣe. Bákan náà kí wọ́n sì rí pé àwọn agbésùnmọ̀mí tí wọ́n ń pààyàn kiri wọn yìí kí wọ́n dáhùn kán bá wa gbógun tì wọ́n. Kán bá gbógun tì wọ́n kí Nàìjíríà kó tún lè ní ìtẹ̀síwájú sí. Torí pé nígbà tí aṣáájú wa ti mẹ́bẹ̀ lọ́wọ́ lọ́gbà tí wọ́n ń gorí àlífà ìjọsọ ni pé àwọn bá mójútó ọ̀rọ̀ ààbò àwọn apani àwọn boko haram àwọn oṣiṣi ló ṣe pé wọ́n bá mójútó ètò eléyìí ṣùgbọ́n tọ̀ ọlọ́run bá gbọ́ wọ́n ṣe ìwọ̀n tí wọ́n lè ṣe àmọ́ ó fẹ́ẹ̀tún dáa ju ti tẹ́lẹ̀ lọ. Ẹ gbọ́dọ̀ gbọ́n tí ọ̀dá lẹ́nu wa ọlọ́run bá kó ṣàtúnṣe wa. Àwa fẹ́ kí ìjọba tó ń bọ̀ wá yìí kó máa mójútó dáadáa kọ́dà nǹkan torí tọlọ́run kọ́lọ́run bá kó ṣàánú wa. Gbogbo wa pátápátá a láti rí pé a ní ìbẹ́lọ́run fún Nàìjíríà nítorí oríṣiríṣi tó ń ṣẹlẹ̀ Nàìjíríà ó tó ká bẹ́lọ́run púpọ̀. Ẹ wò gbà tí ọ̀rọ̀ emefiele ṣé emefiele náà ni tó ṣẹlẹ̀ ń jò ní ẹ wo ọ̀pọ̀lọpọ̀ àdánwò tí wọ́n kó wa sí. Àfi kọ́lọ́run bá ṣàánú wa Nàìjíríà ká ní àwọn aṣáájú tí wọ́n máa pa irọ́. Àwọn aṣáájú ẹ bí irọ́ yọ̀lẹ́ ni wọ́n bígbà tí ẹ bá ń jẹ àkàrà ni wọ́n ṣe mọ irọ́ pa. Ẹ̀yin lẹ sọ fún wa ẹ̀yin kó mọ̀ sí tìyín lójú ẹni gbogbo náírà àtijọ́ pé ti jóná. Àṣẹ rọ ni. Bùlà tí wọ́n rí ìta ná lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn fáwọn ẹni àtiwọn kó fún wa nígbà táwọn àtàwọn ẹ àwọn tó fi gbó gbóná ti kó sí gbóná ti kó jáde. Àwọn owó jí bi ni. Àwọn owó jí bi. Torí bẹ́ẹ̀ àwa dúpẹ́ fọ́lọ́ wí pé gbogbo àsìkò tá a wí yìí àwọn báńkì kan lọ́n lò wọ́n láti dúró dáadáa pàápàá nínú ìlú táwa ń bẹ̀ yìí pàápàá lóńdó state yìí àti nílùú àgùrẹ́ jais bank ọlọ́run lò wọ́n fún wa púpọ̀. Wọ́n fi ẹ̀sìn hàn o lè lọ jais bank kan gba owó àlòkù tí ọ̀dà ọ̀pọ̀lọpọ̀ àwọn báńkì mi owó tó ti ya wọ́n kó fún wa. Wọ́n sì ṣe bó itọ́ àti bó ṣe yẹ. A dúpẹ́ lọ́wọ́ wọn o. Kọ́lọ́ ọba kúlọ̀ bá wa ṣàánú fún wọn. Àwa náà láti bá wa ṣàdúrà fún Nàìjíríà. Kọ́lọ́ ọba kúlọ̀ bá tún Nàìjíríà ṣe. Ọdún eléyìí ọdún téèyàn ti jẹun oúnjẹ tó dáa téèyàn ti mú nǹkan tó dáa ni o. Mo fẹ́ lọ gbogbo àwa tá a máa gba àwọn àlejò ẹ dákun torí tọlọ́run. Mo fi ọlọ́run bẹ̀ wá mo tún fi ọlọ́run bẹ̀ wá mo tún fi ọlọ́run bẹ̀ wá lẹ́ẹ̀kan sí. Kò dáa ká fi àwọn ọjọ́ tó kọjá yìí ká fi gba àwẹ̀ kó wá jẹ́ igbe nta fi lọ parí ẹ̀ náà ni ká máa ṣàlejò àwọn èèyàn pẹ̀lú ọtí. A máa bí lọ pé kí ló fẹ́ mu kí ló kan tẹ̀ pẹ̀lú kí ló fẹ́ mu fún ní bóòkì tí o bá ti kọ́ máa gba lẹ́ẹ̀ lọ. Kí ló bẹ́ẹ̀ lọ́yẹ̀ fún kí ló fẹ́ mu bomi sí iwájú tí o bá ti mu kó ǹdẹ́ kó máa lọ. Ẹ̀yin lẹ́ ń bẹ́ẹ̀ fún wàhálà ẹ̀ bẹ́ẹ̀ lọ pé kí lẹ fẹ́ mu èmi ò bẹ́ẹ̀ lọ kí lọ fẹ́ mu.
in ti ba ni saju to ba fi un de ko ma lo e mo bi won mo bi to to ba bi lo fe mo yo so mo ke se ni star eni rende anu ma nan ti e lo mo e wa lo wa ni awon ta lati mo ke jale ba wa lo o wa ran omo so ma wo fun to se ro ti e se won de kan lo ma se omo yen tori pe omo yen o gbodo ko se fun oran ni oti o si lo o si lo o si weru ese re o wa lo mu oti en wa mu wa sinu le re o ti weru ese eni to se gbawo tan o wa joko o wa ni se yokan yen to allah ona ni je ya oni oto allah o wa ra oti fun won e da ko tori tolorun ile ise to ba mu allah e ma je ka fi ogogoro e ma je fi shotin e ma je fi shalejo fun odun odun wa ni pari oro mi mo n fe ko ye gbogbo aye pe ramadan todu yi bi bere re ati pari e ko ri se ibamu si oro eni keni bi ti mule ko mo lawa afa kan so be leko afa kan so be pe ojo ba ila be la be ojo la be re iso ku so la ba yen so e tori bo so pe la ba ila ba be la tu bari iso ku so lo tun so iso ran olorun nitori kini nitori pe oro yen o si lenu e oro yen o si lenu eni to ran be lenu e ti so ti lo o na ni adabu muhammad sallallahu alaihi wasallam oni sumu li ruyatihi wa aftiru li ruyatihi e gba awe te ba roshu e si sinu te ba roshu koju be lo allah koju be lo bi bi oshu la fi pari awe ti todun yi de yi ti e ri e si wa owo yi te ba n follow sultan of sokoto e ri pe bi bi oshu na ni a fi si awe todun yi a be lo ninu anu re awe todun yi ta gba yi olorun mo ko fun wa o Allah Olorun dalu wa laya o Amen Olorun so po ran wa o Amen Olorun ba ti gba awe na pelu rorun Olorun se esan re na ni rorun Amen ja gbe esan re laye Amen ja gbe esan lalikiya Amen Olorun se wa ni muslimi otito Amen Olorun ko se wa ni kefiri Amen Olorun ko se wa ni alaimaka Amen Olorun ba wa ku islam lowo Amen ba wa ara wa muslimi lowo Amen Olorun fun awa muslimi niyi Amen Olorun ran islam Amen. Olorun abẹ o pẹlu olaare ati agbara re ran wa lowo. Amen. Olorun kun wa lowo. Amen. Olorun wa pẹlu wa. Amen. Olorun ba abẹ o ni gbogbo awon to kun de ka to fun ninu wa. Olorun ba mo sa ran wa lowo. Amen. Eni ti o nfe lati je eyan ninu ile, lati je eyan ninu ebi, lati je eyan laarin ilu. Tọna o ba o ti sayin re abẹ Olorun abasi boya bi be Olorun ba. Approver Olorun mo sa ba fi se beni kan Amen ya Allah Amen Olorun o abẹ o Allah Agbola re be o agbola gbara re be o Allah Ogbologbo wa la wa bi gbogbo aba se wa bi la ni nkan kankan let me elomi e tell me be re po elomi in to be re koju meji elomi in to be re keyo kan lo ta tanu ma kini mu yan bere keyo kan nigba ta ye ba sun ni ni allah e mo wa bere fa lafia eyo kan ti o ma bere fun nu olohun a fe o gbogbo to ni kaluku wa fe parata nbe lodo olohun mo sa se beni kankan wa amen ya allah wala ikere na lorun allah yi to ran lowo lowo yi olohun fa anu re ye be o gbogbo to ni kaluku wa nbere olohun mo sa fi le wa lowo amen ijọba Nigeria yìí tó bẹ lọ rí ìjòkó yìí lábẹ́ ìjọba Muhammadu Buhari Ọlọ́run jẹ́ wọn ṣíra láyọ̀ Ọlọ́run jẹ́ wọn sọ̀kalẹ̀ láyọ̀ Ọlọ́run jẹ́ wọn sọ̀kalẹ̀ láyọ̀ ẹjọ́ fẹ́ gbà lọ́wọ́ wọn òun náà ni aṣíwájú Bọ́lá Ahmed Tinubu Ọlọ́run yóò náà gbà láyọ̀ tó bá wá gbà Ọlọ́run mọ́ fi bú wa Ọlọ́run mọ́ fi yẹ̀yẹ́ wa Ọlọ́run mọ́ fi mẹ́rí wa Ọlọ́run bá fi ṣe àbíká fún Islam fi ṣe àbíká fún Nàìjíríà ọlá tuntun Ọlọ́run ọlá àṣẹrẹ Ọlọ́run ọlá agbára Ọlọ́run ẹ wá rí ìpínlẹ̀ wa Ondo níbí mo sọ́lẹ̀ ìgbàmọ́ ìdùn ọ̀tí ẹ̀ fún wa ní nǹkan ọdún aṣàdúrà torí pé ẹni tí ò ṣe dáadáa léni lè ṣe dáadáa lọ́la ṣùgbọ́n olórí ibú èèyàn ni ó máa rí tí ń bàjẹ́ lọ tí ó sì dákẹ́ tí wọ́n fi ba tiẹ̀ jẹ́ sáà kò ní mọ̀
ti awon asaju kan ba si dake be lai mo so awon ni dake nitori ba na ni won fe gbo lenu wa gbo lo ti ni so da lord eyin be awon la so pe da lord e wa awon la so pe o ku de ka so lord e wa a si gbo do ton ra wa je ituna awon ta se o se kini o ku de ka so lord e wa ṣùgbọ́n tó ti bẹ́ẹ̀ tó bẹ̀ẹ̀ látọrin arákùnrin olúwarú tìmí ọdún ayọ̀ akérèdọ́lù san àti gbákejì wọn lọ́kì orímísàn ayédàtiwa ssg wọn arábìnrin ọlátọ́ni odò chief of staff wọn speaker wọn àti gbogbo àwọn tó ṣe múlò ndo state lábẹ́ tìjọba ọlọ́ba àṣàánú wọn o ẹ ṣe ámì fún wọn. Ẹ ṣe ámì fún wọn. Ẹ ṣe ámì fún wọn dáadáa. Mo sọ lẹ́ẹ̀kan pé yẹn ṣàìdá alẹ́ mi tún ọ pé kò ní ṣe dáadáa lọ́la. A gbọ́dọ̀ ṣe pé àdúrà láà máa ṣe. Nítorí pé mo sọ ń gbà kan ìjọba jẹun lówó wọ́n jẹun sálárì ọ̀rọ̀ wá ń ṣe pè fún wọn pé kò ní rọgbọ. N kò padà wáyá ìjọba padà wá wá ọ̀nà wọn rí owó ṣàjọ wọn wá kówó yẹn fún ọ. Ìpè tó ṣe bolú fẹ́ lọ. Ìtọ́jà ni kọ́mọ̀ wulẹ̀ gbowó yẹn rárá. Kọ́mọ̀ gbowó rárá kọjá kó máa lọ bẹ́ẹ̀ képe lọ́dún yẹn kíni. Ìpè bá ti tẹ́wọ́ gbà á. Ìpè olùgbà sọ́rọ̀ ní pèrò. Torí bẹ́ẹ̀ àwọn ò ní ṣe pè ṣùgbọ́n a máa sọ ọ̀rọ̀ tó bá yẹ fúnra wa. Aṣàkóso wọn. Ọlọ́run abẹ o. Ìjọba náà ọlọ́run fọ́jọ́ dojú. Gbèsè kejì náà ẹ̀wọ́n ti lo ọdún méjì báyìí. Ọlọ́run ọdún méjì tó kù ọlọ́run ló dá sí ìrọ̀rùn. Ìjẹ́ mú sọ̀kalẹ̀ àtàlàáfíà. Gómìnà wa Akérèdọ́lù ọlọ́run máa fún àlàáfíà. Ṣàmì dáadáa. Ẹ̀sùn ṣe àmì dáadáa. Ẹ̀sùn ṣe àmì dáadáa. Torí tí èmi mọ̀ ní wípé Astagfirullah Aliyahi. Tọ́ ẹ pé gómìnà wà nílé ni. Èyí tí mò ń sọ bí a ti yanjú ẹ̀. Wàláhì tàlà fẹ́ẹ́ bẹ lé a ti yanjú rẹ̀ a ti yanjú ẹ̀ bẹ́ẹ̀ rí ló kàárọ̀ àmọ́ ńgbà tí ò sí lé ní sí nǹkan. Ayé gómìnà yọ ọ́lẹ̀. Ayé rẹ̀ yọ ọ́lẹ̀ nù. Bẹ́ẹ̀ ni o yọ ọ́lẹ̀ ni ẹ̀ tó ń bá wàá rò ikú òní ṣètò fún wa òun máa gbọ́ sí pé àwọn tó ṣètò fún wa ṣe fún wa. Fẹ́ẹ́ kó ṣètò rẹ̀ lẹ́ o òun máa fetí pẹ́ bí àwọn tó ṣètò fún wọn ṣe pọ́pá ṣe fẹ́ l gbogbo àwọn illegal from Àkúrẹ́ wọn lè ṣe kí ni fún àdéhùn kò sí àbáwọn kan tí ó rí lákùrẹ́ torí bẹ́ẹ̀ àwọn ń bẹ lóhun àlàáfíà tó péye fún gómìnà ọlọ́ọ̀bá aṣàlékún àlàáfíà fún wọn ọlọ́ọ̀bá aṣàlékún àlàáfíà fún wọn ọlọ́ọ̀bá aṣàlékún àlàáfíà fún wọn ọlàtóbi ọlọ́run ọláṣẹ ọlọ́run àwọn ọlọ́ba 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 wà pẹ̀lú wọn His Imperial Majesty Ọba Aládétòyìnbó Ògúnládé Aládélúsì Dèjì ọ̀pọ̀ Àkúrẹ́ Kingdom ọlọ́ba wà pẹ̀lú bàbá. Mo fi kárí gbogbo àwọn ọlọ́ba ọlọ́ba lóògbé sí ọlọ́ba àṣàánú wa. Mo fi wá kárí gbogbo ẹnì kankan wa náà ọlọ́run ṣàánú wa o. Wá tẹ́wọ́ rẹ sí ọlọ́run. Ẹ dá tẹ́wọ́ rere. Kò béèrè tí òun fẹ́ lọ́dọ̀ ọlọ́run. Ìwọ náà dà ní àgbọ̀n. Ọ̀dọ̀ náà a kò fẹ́ fi ìtọ́lọ́run bẹ́ẹ̀ láyé bí abẹ́bí bẹ́ẹ̀ ni o kí gbogbo wa ká tẹ́ wa sọ́dọ̀ ọlọ́run ká bèrè tá a bá ń fẹ́ lọ́wọ́ ọlọ́run òwò ẹ̀ tó kọ́ lé àkọ́tì inú wa kó bẹ́ẹ̀ náà kọ́ lọ́run yóò ń parí ẹ̀ ẹni tí ń dáwó mọ́tò láti bí ọdún mẹ́wàá kó bẹ́ẹ̀ náà kọ́ lọ́run yóò rí kójú rẹ̀ ó pé lọ́dún yìí ẹ̀ tó fẹ́ lọ mẹ́kà mi tó kù sí iná ó ti ń dáwó láti bí ọdún mẹ́wàá kó tí kó bẹ́ẹ̀ náà kọ́ lọ́run bà ṣírí ẹni tó fẹ́ ṣe dáadáa ẹni tó fẹ́ travel ẹni tó fẹ́ ṣe nìkà ẹni tó fẹ́ ẹni tó wáṣẹ́ gbogbo tó ní kálukú wa béèrè ká kó síwájú ọlọ́run bá láàrin ìṣẹ́jú kan ẹ dákun torí ọlọ́run mọ́ bẹ́ẹ̀ ní nǹkan rojọ́ lásìkò yìí o béèrè tó ń fẹ́ lọ́wọ́ ọlọ́run fún ara rẹ ni kó béèrè ẹ̀ pé wọ́n lọ́ nǹkan báyìí ni mò ń fẹ́ ọlọ́run wò wọ́n láti tóbi àti agbára rẹ àṣeyọrí òun lèmi ń fẹ́ àṣeyọrí kò jẹ́ kó ta mi mọ̀ kí mo ní àṣeyọrí jẹ́ kó ọ̀rẹ́ mọ̀ kí mo ní àṣeyọrí jẹ́ kí rí ayé mi lò pẹ̀lú rọrùn ìjẹ́ àti inú mi wọ́n fi lé ẹnìkankan lọ́wọ́ jẹ́ máa rí jẹ nírọ̀rùn jẹ́ máa rí mu nírọ̀rùn jẹ́ rí ìgbésí ayé mi lò pẹ̀lú rọrùn gbogbo tí ń jẹ́ ìlera bí ti wulẹ̀ kó máa ọlọ́mọ yóò kàn mí gbogbo ẹnikẹ́ni tí bá náwó ìlera sí ọlọ́jọ́ kó máa bá
gbogbo ètò ìgbésí ayé ìlú ọlọ́run bá mójútó gbogbo orú eléyìí lèmi ń fẹ́ níwájú ọlọ́run ọlọ́run sá ṣe fèmí nítorí kálukú wa náà ń fẹ́ níwájú ọlọ́run kó ṣe fún wa ọlọ́run kọ́ gbàdúrà wa ẹ já ṣe amín ká ṣe amín ká ṣe amín. اللهم انصر الاسلام واعز المسلمين امين اللهم وعل بفضلك كلمه الحق والدين امين اللهم اقر اعيننا بنصره الاسلام امين اللهم احمل المسلمين الغفرات امين واغسل المسلمين العورات امين واطعم المسلمين الجياع امين اللهم فك السجن المسجونين امين وأسر المعصومين آمين واربط على قلوبنا وقلوبهم يا أرحم الراحمين آمين اللهم لا تدع لأحد منا في هذا الجمع المبارك ذنبا إلا غفرته آمين ولا مريضا إلا شفيته آمين ولا دينا إلا قضيته آمين ولا هما إلا فرجته آمين ولا ميتا إلا رحمته آمين ولا عاصيا إلا هديته آمين ولا طائعا إلا سددته آمين ولا حاجة فيها لك رضا ولنا فيها صلاح آمين إلا أنتنا على قضائها برحمتك يا أرحم الراحمين آمين إلا قضيتها ويسرتها يا رب العالمين آمين اللهم اجعل جمعنا هذا جمعا مرحوما آمين وتفرقنا بعد من بعده تفرقا معصوما آمين ولا تجعل اللهم فينا شكيا ولا محروما آمين اللهم اجعل نيجيريا راحة للأمن والأمان آمين واجعل بلدنا هذا بلدا آمنا مطمئنا سخاء رخاء آمين وسائر بلاد المسلمين آمين وارفع عن نيجيريا القلاء آمين والوباء آمين والفتن آمين والبلاء آمين وسائر بلاد المسلمين آمين برحمتك يا أرحم الراحمين آمين ربنا لا تزغ قلوبنا آمين بعد إذ هديتنا آمين وهب لنا من لدنك رحمة آمين إنك أنت الوهاب آمين ربنا آتنا من لدنك رحمة آمين وهيئ لنا من أمرنا رشدا آمين ربنا آتنا في الدنيا حسنة آمين وفي الآخرة حسنة آمين وقنا عذاب النار وصلى الله على سيدنا ومولانا محمد صلى الله عليه وسلم وعلى اله وصحبه وسلم تسليما كثيرا كثيرا آمين الفاتحة. بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين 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 سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين أي ما أريد أن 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 أريد Oh,
I'm going to go to the hospital.
Funny.